ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Ìjọ Ahmadiyya bá ń pariwo káàkiri wípé ẹ̀sìn àwọn àbí ìlànà ànábì àwọn tí ṣe Ghulam Ahmad òun náà ni ìlànà tí ò bẹ́ nìkan ṣọ̀tá ó sì nífẹ̀ẹ́ gbogbo aráyé tí wọ́n ń kọ sára àwọn bọ́sìs wọn káàkiri wípé love for all, hatred for none. Ohun tá a sọ fún jọ mùsùlùmí àlùmọ́ ànábì sallallahu alaihi wasallam náà ni wípé kò yẹ ká gbẹ̀tàn torí wípé kò dáa kọjá sí wípé àwọn tá a rí wọ̀nyí wọ́n ní nǹkan míì lọ́kàn àbí lákọọ́lẹ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn nínú ìgbàgbọ́ wọn kó wájá sí pé ọ̀rọ̀ dúndùn ẹnu wọn òun náà ni à ń tẹ̀lé. Nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́ lọ àti gbọ́ sí Dr. Saheed Tìmẹ́yìn sọ pé kò sí ìyàtọ̀ nínú Ahmadiyya àti Islam. Ó sì sọ fún wa wípé tó bá gba Ghulam Ahmad gbọ́ òun ò bẹ́ẹ̀ jà sí ó ní kò sí problem pé ìdájọ́ diwájú Ọlọ́run yẹn ni pé bí ẹni pé kò sí nǹkan kan nínú tírà wọn tí ó ń sọ fún mùsùlùmí wípé ẹni láti gbà fún Ghulam Ahmad o tẹ́ ẹ̀ bá gbà fún ẹ ní problem bí ẹni pé n tó wà nínú tírà ló sọ jáde yẹn tí ó ti ẹ̀jọ́ rárá ti rárá. ká má dààmú jìnnà ẹ lọ gbọ́ kíṣẹ́ẹ̀tì Ahmadiyya sọ wípé kèfèrí ni gbogbo mùsùlùmí. tẹ́ bá ti gbọ́ àwọn kíṣẹ́ẹ̀tì mẹ́fẹ̀ẹ̀fà yẹn á ti mọ̀ wípé aláwọn yẹn yìí fẹ́ wọ́n fi nifaq wọ́n fi kún kúfùrù èyí tó wà lára wọn. kí ló bí kúfùrù òun náà ni wípé wọ́n tẹ̀lé ànábì mi tó yàtọ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí wá ṣe yẹn nìkan wọ́n wá gbìyànjú láti lé gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam jáde kó nu ẹ̀sìn Islam kó wá kó àwọn nìkan nulẹ̀ kán ṣẹ̀ máa wá fún wa ní pass tí a ó fi wọlé. ohun tí wọ́n ń pè ní Ahmadiyya nìyẹn fẹ́ni tí ò bá tí ì mà. nínú àwọn ìwé Ghulam Ahmad ó pè gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ní kèfèrí tí wọ́n bá gbà fún. lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè tẹ́ bá ti gbọ́ kíṣẹ̀ tí mo sọ yẹn ẹ ò ní pírọ́blẹ́mù mọ́ lórí ọ̀rọ̀ yìí ẹ ò ní àkọọ́lẹ̀ tẹ́ ẹ lè dìbò wípé ìdí tí a fi sọ pé Ahmadiyya kì í ṣara wa ní ẹ̀sìn Islam òun náà làwọn sábàbí wọ̀nyí ìyẹn ni pé ẹ rí nǹkan gbé síwájú wọn láti kà sí wọn létí bó tilẹ̀ já sí pé wọn ó tó gbìyànjú láti máa yí pé àwọn ò sọ pé kèfèrí ni pé ẹ ní wà àlùjánnà but àwọn sọ pé kèfèrí ni torí pé ẹ ṣàìmórí pẹ̀lú ẹnìkan náà àwọn òjíṣẹ́ Ọlọ́run. báwo lèèyàn ṣe ṣe àìmórí pẹ̀lú ẹnìkan náà àwọn òjíṣẹ́ Ọlọ́run tí yóò sì ní di kèfèrí tó jáde kó nẹ́sì Islam. irú ànábì tí Gùlámù yìí la rírí o ànábì tí èèyàn ó ṣe kèfèrí pẹ̀lú ẹ̀ téèyàn ò ní gbà á gbọ́ téèyàn ó sì máa bẹ nínú ẹ̀sìn Islam wọn á ní kò jáde tán ṣó bọ́ sí pálọ̀ ni àbí faranda ló bọ́ sí. kí ni Gùlámù sọ jàre ẹ jẹ́ ká fi àfa mùnáfíkì tá ń pè ní Tìmẹ́yìn ẹ jẹ́ ká fọwọ́n sílẹ̀. Ghulam Ahmad sọ wípé al-la'natu ala man kafar ìbínú Ọlọ́run kó máa bẹ́ni tó bá ṣe pòkì tó bá ṣe kèfèrí pẹ̀lú ohun Ghulam Ahmad. ẹ wo tíra Tadhkira page 807. bákan náà ẹ wo tíra Aqibatu Atam èpè ní o page 114. ẹ wo tíra Aqibatu Atam bákan náà page 191. ẹ tún wo Safinatu Nuh page 29 bákan náà ẹ wo page 85. kí ló ń sọ láwọn àyè tá a rí wọ̀nyí ó ní ìbínú Ọlọ́run kó máa bẹ́ni tí ó bá gbà fún Ghulam Ahmad tó pè òun ní irọ́ tó pè òun ní kèfèrí tó lóun kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run tó ní Ọlọ́run kọ́ ló rán òun Ghulam Ahmad. bákan náà ẹ bá wo tíra at-Tabligh ẹ wo page 22 ń bẹ̀ ó ń sọ ó ní wa inni wallahi min indi ó lóun fọlọ́run búra Ọlọ́run ló rán ibi báwo ṣé wallahi tó láti gbà pé Ọlọ́run ló rán àìmọye wòlíì àìmọye pásítọ̀ àìmọye prophet gbogbo àwọn gúrú màlájì yẹn ta ló rán wọn ṣe bá ṣojú Ọlọ́run ni wọ́n pera wọn lórí ilẹ̀ àwọn pásítọ̀ rìdíìmù ṣe bó jíṣẹ́ Ọlọ́run ni wọ́n pera wọn ẹ gbọ́. Ghulam Ahmad wa sọ pé wa inni ad'u amama al-ulama'i wal mashayikh la'natan wa barakatan ó lóun fẹ́ gbé méjì kalẹ̀ àtàlùbáríkà àtòrí burúkú falyakhudhu minhuma ma sha'u wal yamilu ila ma yamilun ó ní kẹ́yìn mùsùlùmí kẹ́ mú kan nínú méjèèjì sórí burúkú lẹ́ ń fẹ́ ni ìbínú Ọlọ́run lẹ́ ń fẹ́ ni àbáànú Ọlọ́run ó ní amma la'natu falladhina yukadhibunani bittiba'i dhanni ó ní ṣe rí ìbínú Ọlọ́run tó ń sọ kò ní ṣe aláyè bá gbogbo ẹni tí ó pè òun Ghulam Ahmad nírọ́ tó ní irọ́ lòun fa. Ànábì sọ fún wa nínú Quran chapter 40 Quran chapter 33 verse 40 wípé Ọlọ́run sọ fún gẹ́gẹ́ bá ṣe kànú al-Quran wípé Ọlọ́run sọ fún wípé walakin rasulallahi wa khataman nabiyyin. ayé al-Quran nìyẹn pé ànábì ní fẹ́ kọ́ àwọn ànábì Ọlọ́run Ghulam dé onítẹ̀bà gbà fún ìbínú Ọlọ́run bá yín
ṣé n tí gùlámù sọ ìjọjọ ń títì mẹ́yìn sọ ọmọ ìyá mi ẹ má jẹ́ ká fẹ́ ọkọ̀ taná fún wa. ana lakum nasihun amin àfẹ́ kí àlùmọ́ yìí gbẹ̀tàn jẹ́ náà ní problem pẹ̀lú kájọ máa bẹ lálàáfíà ṣùgbọ́n ká parọ́ ká fi wọn wá àwọn ọmọ wa wọnú ẹ̀sìn wọn ìyẹn la ò gbọ́dọ̀ dákẹ́lé lórí o. gùlámù tẹ̀síwájú náà rẹ̀ pé kí bínú ọlọ́run kó máa bẹ́ni tó pè òun nírọ́ wa ammal barakatu falilladhina yasma'una kalami wa yarawna ayati wa yazunnuna bi anfusihim khayran wa yaqbaluna al-haqqa wa la yastakbirun fa ulaika humul ladhina sa'idu fid dunya wal akhirah. gùlámù sọ wípé ṣe wá láwọn tí wọ́n gbà fóun tí wọ́n gbà òun gbọ́ àwọn yẹn gan lẹ́ni ọlọ́run àwọn olóríire àwọn ni wọn kì í ṣe onímọ́tómọ́tó àwọn náà ní gbéraga àwọn tí ó gbà fóun Ghulam Ahmad ní gbéraga ni wọn torí náà ni wọ́n ṣe parun ṣùgbọ́n àwọn tó gbà fóun kí alùbáríkà kó máa jẹ́ titi wọn torí àwọn ni wọ́n ṣoríire láyé wọ́n sì ṣoríire ní alkiyama. ẹ wo tíra at-Tabligh page 20 tẹ́ bá tún bọ́ sínú tíra al-Khutbatul Ilhamiyya ẹni pé Ghulam Ahmad àtijọ́ Ahmadiyya àwọn pé mùsùlùmí ní kèfèrí nìkan kí wọ́n dákẹ́ wọ́n tún fi oríṣiríṣi èpè bọ̀gbàbọ̀gbà ní èpè ńlá àwọn èpè tó ní agbára wọ́n tún fi tì í wọ́n ṣe ìpè fún àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ní kọ́ ni mò ń sọ àwọn ọ̀rọ̀ yìí pẹ̀lú agbárí mi tí n bá ló wà nínú tíra ẹ gbọ́ bẹ́ẹ̀ wò kẹ́yìn náà kan tó wà bẹ́ẹ̀ fẹ́ni tó bá sì ń ṣe èméjì ni mò ń sọ. ẹ wo nínú tíra al-Khutbatul Ilhamiyya ẹ bọ́ sí page 13 bẹ́ẹ̀ kí ni àfa Ghulam ń sọ níbẹ̀. ó ní wala yuflihul mu'ridu haythu ata ó ní ẹni tó bá gún rí kò níbi ọ̀rọ̀ tó ń sọ àti ìlànà tó ń pèpè sí yìí ẹni náà ò ní jèrè gbogbo bíkíbi tó bá wà. ọlọ́run kò ṣàánú èpè kí làbá pélé yìí láàárọ̀ kùtù ọlọ́run kò ṣọ́ à ń bẹ̀. Ghulam Ahmad bẹ́gi fún àlùmọ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní wọn ò ní ṣe oríire ó ní wọn ò ní jèrè kí ló tó yẹn kẹ̀ kí ló tó yẹn ní page 20 ó ń sọ ń bẹ̀ ó ní wa inni nazaltu bi manzilatin min rabbi la ya'lamu ahadun minan nas ó ní ipò òun lọ́dọ̀ ọlọ́run kò sí ẹnìkan tó ní màá ń pa ẹ̀ ibi tó ń wà ipò òun lọ́dọ̀ ọlọ́run kò yí ẹ̀dá kan ṣé kò ju àwọn màláíkà àtàwọn ànábì ọlọ́run lọ báyìí wallahu almusta'an wa inna sirri akhfa wa anha min aksari ahlillah fadlan an amatil unas ó ní ipò òun lọ́dọ̀ ọlọ́run àwọn afáàgùn òmà àwọn tó jẹ́ wòlíì ọlọ́run tí wọ́n rí náà lọ́dọ̀ ẹ̀ ó ní wọn àmọ́ ipò òun níwájú ọlọ́run wọn àmọ́ ibi tó ń wà ọ̀nà òun jìnnà gan òun jìnnà sí gbogbo ẹ̀dá ká tó wá sọ pé àwọn aráàlú àwọn èèyàn mùsùlùmí yẹ̀bùyẹ̀bù ni wọ́n á mọ ipò òun níwájú ọlọ́run ipò òun ó ga pọ̀ débi pé màláìkà kan ò mọ̀ bẹ́ẹ̀ sì ni ẹnìkan ò mọ̀ nínú àwọn ànábì ọlọ́run. ó tẹ̀síwájú ní péjì yẹn page 20 al-Khutbatul Ilhamiyya ó ní fala takisuni bi ahadin wala ahadan bi ẹ má ṣe fi mí wí ẹnìkankan wò ẹ má fi ẹnìkankan wé mi òun ò jọ ẹnìkankan ní gbogbo ẹ̀dá. ó ní wàtúlùbù mísìlì wàlàn tajiduhu wa in tatlubuhu kan bin nibras ó ní ẹ máa fi ìmọ́lẹ̀ máa wá irú mi káàkiri ẹ lè rírú mi bí kankan ṣẹ́rí pé Ghulam Ahmad kọjá yìí ẹ̀ báyìí. ó ní wa man kadhaba nínú péjì yẹn náà mo sún sọ́wọ́ sàlẹ̀ díẹ̀ ó ní wa man kadhaba hadha al-bayan faqad mana wa aghdaba ar-rahman àwọn ọ̀rọ̀ tó ń tẹnu jáde ẹni ó bá pe àwọn ọ̀rọ̀ náà nírọ́ onítọ̀hún yẹn ó ti parọ́ òpùrọ́ onítọ̀hún yẹn ó sì ti bí ọlọ́run ọba nínú ó ti fọwọ́ ara ẹ̀ fa ìbínú ọlọ́run. ìjọ ń yé wa báyìí ẹ̀yin mùsùlùmí ìjọ Ahmadiyya tó ní àwọn òbẹ́ nìkan ṣọ̀tá love for all làwọn hatred for none òun náà ni lógo táwọn ń gbé káàkiri ayé ṣé àwa lè fẹ́ máa fi yẹn tàn jẹ́ àwa lè fẹ́ máa fẹ̀kọ́ taná fún àlùmọ́ Muhammad sallallahu alaihi wasallam lẹ́sọ́ dìde dìrìn bẹ́ẹ̀ yẹn bí abúlé bíi tẹ́ ti ń bọ̀ ní ìlú Kọ̀díyàn lọ nílẹ̀ India ṣé àlùmọ́ Muhammad sallallahu alaihi wasallam lè fẹ́ máa gbé nìkan. bákan náà nínú tíra al-Istiftah àwòtò kan tó jọba yìí náà nínú al-Istiftah tẹ́ ẹ bá wo page 13 nínú tíra yẹn ẹ̀rí kó ń sọ ń bẹ̀ náà pé kíbi náà kó máa bá gbogbo ẹni tó ń pe àwọn òjíṣẹ́ Ọlọ́run nírọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń sọ òun náà ni torí pé àwọn òpin òjíṣẹ́ kankan nírọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti lọ. àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam wọn nígbàgbọ́ la nufarriqu bayna ahadin min rusuli sí gbogbo òjíṣẹ́ tí Allah subhanahu wa ta'ala rán wá sáyé àwọn ànábì àwọn òjíṣẹ́ gbóǹkà wọn ṣe pọ̀ tó láì ṣe kèfèrí pẹ̀lú ẹnì kankan nù wọn torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ a ó di kèfèrí ṣùgbọ́n Ghulam sọ pé kí ìbínú Ọlọ́run kó máa bá ẹni tó pe àwọn òjíṣẹ́ Ọlọ́run nírọ́ nígbà tí ẹ bá ń sọ bẹ́ẹ̀ láwùjọ mùsùlùmí ta ló ń bá wí ẹ̀yàn mayami lẹ́sìn Islam ó ní fàyà hasratan ala al-mukazzibin ọ̀rọ̀ pọ̀ ní péjì yẹn náà ẹ̀ka page 13 tíra al-Istiftah ohun tá ànábì sọ ìyẹn ànábì Ghulam Ahmad prophet Ghulam Ahmad ohun tó sọ òun náà lẹ́gbọ́n yẹn o èpè bọ̀gbàbọ̀gbà èpè burúkú bí èpè àwúlẹ̀ òun náà ló bùjú àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam kí làwọn ọmọlẹ́yìn sọ lé ní àwọn ìjọ love for all hatred for none ẹ jẹ́ ká gbọ́n tí Dr. Tìmẹ́yìn sọ lẹ́ẹ̀kan sí.
ẹlẹ́ẹ̀kejì Ànábì wa Muhammad sallam tí ẹ̀ wá sọ̀rọ̀ ó wá ní Imam Mahdi máa wá ó wá gbàgbọ́ kò gbàgbọ́ ọ̀rọ̀ ní ìnìyàn ṣùgbọ́n nígbàgbọ́ pé olùdásílẹ̀ ìjọ mùsùlùmí òun náà ni Imam Mahdi alayhi salam ìdígbàgbọ́ bẹ́ẹ̀ tí wọn ò bá gbàgbọ́ kò sí wàhálà ní ètò nígbàgbọ́ pé yẹn sọ ẹ́ di kékeré kálukú máa ti kéèké iwájú Ọlọ́run tó bá sì dìjọ́ àgbéǹde tọ́lọ́ bá ní kí lóore tó ti gbàgbọ́ ẹ̀mí náà ṣàlàyé tèmi mi ò mọ̀ rí tẹ́lẹ̀ Muhammad ló júwe ẹ̀ fún mi mo sì rí bí Muhammad ṣe júwe ẹ̀ mo sì gbà. ẹ sí gbogbo ìdájọ́ yẹn sílẹ̀ níwájú Ọlọ́run nínú Suratul A'raf Ọlọ́run bá ní ìwọ Muhammad sallam kúl sọ fọ́mọ èdè èèyàn wà ń tọ́ ifatun amanu billadhi ursiltu bihi tí àwọn ìjọ kan bá dán ká fi rán mi gbọ́ wà ká ifatun lam yu'minu káwọn ìjọ kan sì gbórí tọ́láwọn ò ní gbà gbọ́ káfíìrù sọ fún ẹṣẹ sùúrù hatta yahkuma Allahu baynana títí tọ́láwọn á fi ṣèdájọ́ láàrin wa wa huwa khairul hakimin òun ló ti gba ẹ̀bùn nínú orí ìdájọ́ ẹnu wa gbà láti sọ wípé bí Muhammad sallam ṣe fẹ́ ká ṣe Islam la ṣe ń ṣe èyí tá a bá rí ṣe ojoojúmọ́ la máa gbìyànjú pé a ní láti rí ṣe ojoojúmọ́ ó ṣe é ṣe ń gbà ní ìkéyàn wá pàdé bóyá tó fẹ́ ìjọmọ́ amadíà tí ò sí ìgbàgbọ́ yé lẹ́nìtẹ̀ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ òun náà wà mọ bí wọ́n ṣe ń sọ mi ò mọ̀ ṣe ń lọ béèrè wá ó wá sọ ọ̀pọ̀lọpọ̀ nítorí àti lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ti lọ dáràn sí ilé ìfì ọlọ́run ọwọ́ bíbẹ̀ wá máa gbọ́ amadíà ò sọ báyìí ìkọ́nù ní sọ bẹ́ẹ̀. mo lérò pé àwa náà ti gbọ́ ọ̀rọ̀ yìí nísìnyí agbọ́n tí dókítà sọ gbogbo ohun tó sọ yẹn àwọn ọ̀rọ̀ náà kò sí iyèméjì nu wípé ó kún ni tó ṣe é fi wé yíkíyíkí torí wípé àwọn Ahmadiyya tó sọ tó ní wọ́n sọ yẹn mi ò máa ń tí wọ́n sọ náà bóyá sọ wípé ẹnìkan ní sọ pé gbogbo mùsùlùmí kèfèrí ni wọ́n àwọn yẹn láyà ni mùnáfíkì ni dókítà ilé ó fi nìfàkù ó fi kún kúfùrù àwọn Ahmadi tó sọ tó ní wọ́n sọ àwọn yẹn láyà wọ́n sọ tí wọ́n mọ̀ wọ́n sọ tí wọ́n kà nù tira ìwọ ló ń kọ́ wọn bí wọ́n ṣe ń twist ẹ̀ ló ṣe ní Ahmadi ò sọ eléyìí báwo náà ṣe máa sọ ní tí ìjọba ò sọ mo fẹ́ kí àwa mùsùlùmí kẹjẹ kárí wípé àwọn ará bí wọ̀nyí wọ́n ń fi ẹ̀kọ́ tanná fún mùsùlùmí nítorí wà nínú tíra mọ́ka yẹn ṣàtúndì túmọ̀ tó fún un nísìn ó ní ẹni tí ẹlòmíì tó jẹ́ Ahmadi ó máa wá sọ àwọn ọ̀rọ̀ kan á fi dáná sáwọn lọ́rùn ó fi dáná sí yín lọ́rùn àbótọ́ tó wà nínú àkọọ́lẹ̀ torí náà kọ àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ẹ má sùn mọ́ lórí irú àwọn ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú abala tí à ń bá lọ òun náà ní nípa àṣírí owó Ghulam Ahmad gbogbo ní Ghulam Ahmad ti rówó ṣólówó ni àbí tálíkà bó ṣe yẹ ká bẹ̀rẹ̀ òun náà láti bẹ̀rẹ̀ yẹn òun ní pé ìpínlẹ̀ ọmọ ọlọ́lá ọmọ ọlọ́lá ni ọmọ onílé ọmọ ọlọ́nà òun náà ní í ṣe bó tilẹ̀ já sí wípé àṣà ká má fẹsẹ̀ ṣe ká máa kọ́ṣẹ́ ó ti wà lára Ghulam Ahmad láti ilẹ̀ wá gẹ́gẹ́ bí àwọn mẹ́ẹ̀ ṣe sọ fún wa kò fẹsẹ̀ ṣe kò fẹsẹ̀ ìjọba ṣe kò fẹsẹ̀ àgbẹ̀ ṣe kò tún ní ìfẹ́ sí títẹ̀lé bàbá ẹ̀ láti lọ máa ṣàmójútó àwọn ọ̀rọ̀ wọn àwọn dúkìá wọn tó ti bọ́ lọ sílé ẹjọ́ láti ṣọ̀nà bí wọ́n ó ṣe gba àwọn dúkìá náà padà kí ló kàn fẹ́ ó ṣàfẹ́ kó kàn wà lójú kan náà ni kó sì máa jẹ kó máa mu ká máa dáṣọ sí i lọ́rùn irú ìgbésí ayé tó wá gbé nìyẹn ní ìmẹ́ tó fi jọ nínú àwọn ànábì Ọlọ́run. àwọn ọmọ tí wọ́n ń pìtàn bàbá wọn yìí àwọn ọmọ Ghulam Ahmad wọn ti dákẹ́ nítorí nọ́mbà 195 nínú tírà Siratul Mahdi ti Bashir Ahmad ọmọ Ghulam Ahmad ó ní wàkọ́ọ̀lì ó ní ẹnìkan sọ fún un wípé ìyẹn ẹ̀gbọ́n ẹ̀ tí ṣe Sultan Ahmad ó sọ fún un pé kana walidil muhtaram yuti'u jaddana ta'atan kamilatan mo fẹ́ ká kíyè sọ̀rọ̀ yìí dáadáa ó ní bàbá àwọn tí ṣe Ghulam Ahmad ó jẹ́ ọmọ tó máa ń tẹ̀lé àṣẹ bàbá ẹ̀ ní gbogbo ọ̀nà ní títẹ̀lé pátápátá kì í fìgbà kan ṣàìgbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu. arákùnrin tó sọ̀rọ̀ yìí ń bí ọmọ Ghulam Ahmad ohun tó sọ ń bí ó yàtọ̀ fún tí mo ló sọ tẹ́lẹ̀ ní story number 129 kí ló sọ ń bẹ̀ ó ní bàbá Ghulam Ahmad ó ní
mimma kana yu'arriduni dawman li sukhti walidi ó ní àìfẹ́ ṣe àwọn iṣẹ́ tí bàbá òun ní kóhun ṣe Ghulam Ahmad ló ń sọ̀rọ̀ àìfẹ́ ṣe àwọn iṣẹ́ tí bàbá òun ní kóhun ṣe a sì máa jẹ́ kí bàbá òun bínú sí òun ní gbogbo ìgbà dawman always náà ń pè bẹ́ẹ̀ ní èdè Lárúbáwá ṣẹ́tìrín tó sọ ní story number 129 níbí gbà tí Ghulam Ahmad ń yọ ṣẹ́ẹ́lẹ̀ ó ní bàbá òun a máa bínú sí òun fa hadha al-amru aidan níbẹ̀ náà jálàbà aláyẹ sọ̀tọ̀hù àìṣe tó ní kí n ṣe lórí ọ̀rọ̀ yìí náà yẹni pé ó ní kí n lọ pàdé ẹnìkan nínú àwọn oníjọba Ghulam Ahmad ní bàbá àwọn náà pé kò ń lọ pàdé onítọ̀hún yẹn òun ò wá lọ torí pé òun ò láìkí kóun máa lọ pàdé àwọn olóṣèlú àwọn tó ń darí ìlú òun tí ẹ̀fẹ́ ní kankan ṣe pọ̀ pẹ̀lú wọn báwo nìyẹn ṣe máa yọkọ̀ṣẹ́ débẹ̀ yẹn Yorùbá náà fi tipa mẹ́ṣin dódò wọn fi tipa fún lómi mu káàtì ẹ̀ ni wọ́n ní kó lọ ṣe tí ò dá ń bẹ̀ ni torí tán ìtàn ìgbésí ayé bàbá Ghulam Ahmad ìtàn dúdú ni safahatun sauda gẹ́gẹ́ bá ṣe mọ̀ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà Ghulam lóhun ò lọ àìlọ́ṣe jẹ́ngbà tó yẹ pé wọ́n fẹ́ so olókùn mọ́lẹ̀ ń bẹ̀ ni lásìkò tá ń sọ yìí kí ni èjì ẹ̀ ń gbà yẹn kì í ṣe ọmọ kékeré ṣé kò mọ̀ tún yàtọ̀ sósì tá má sọ tí ò dá fún ṣó ti lọ náà ṣùgbọ́n tí ẹ̀ lóhun ò lọ ó ló fà tí bàbá òun fi ń bínú sí òun ẹ̀rí ànábì ọmọ ẹ̀kọ́ ànábì yìí là á kò ànábì ẹ̀kọ́ fóbi ẹ̀ òun náà ni Ghulam Ahmad jẹ́ báwo ni wíwélé yóò ṣe jẹ́ ànábì ọlọ́run so ohun tó ọmọ yìí sọ nìyẹn ní story 129 kí ló wá sọ ní 195 ó ní bàbá àhùn kana walidi al-muhtaramu yuti'u jaddana ta'atan kamilatan lam yakun walidi yuhibbu bi tab'ihi al-liqa'a ma'a al-mas'ulin al-hukumiyyin ó ní bàbá tó bí wọn a máa tẹ̀lé àṣẹ bàbá ẹ̀ yẹn Ghulam Ahmad a máa tẹ̀lé àṣẹ bàbá ẹ̀ pátápátá láì fi kan sílẹ̀ ṣebí wọn náà ló sọ tó sọ tẹ́lẹ̀ nínú ìwé kan náà láti rí lẹ́yìn mayami ní Islam walakinahu kana ya'ti lidhalika ahyanan bi amrin min jaddina ó nínú tí Ghulam fẹ́ òun náà ni pé kò nífẹ̀ẹ́ kó máa bá wọn olóṣèlú jókòó àwọn tí wọ́n ń darí ilẹ̀ India nígbà yẹn kì í tiẹ̀ fẹ́ nìkan kan ṣe pọ̀ pẹ̀lú wọn ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ó máa ń fagídí tẹ̀lé àṣẹ bàbá ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀rẹ́rì lójú kan ṣoṣo ó máa ń tẹ̀lé pátápátá ó máa ń ṣagídí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣó jọra wọn báyìí ẹ̀yàn mayami ní Islam ahùlá ìjámà bayna kulli al-mutanaqidat nǹkan pẹ̀lú Ahmadiyya nìyẹn Ahmadiyya is all about lies and fabrications tá a bá ti yọ irọ́ àti àwọn àdápa àwọn àdáhùn ọ̀rọ̀ àtọ̀rọ̀ tó takora wọn tá a bá yọ kúrò wàláhì kò ní sí nǹkan kan tó ń pè ní Ahmadiyya mọ́ ṣe bá rí bá ṣe ń tú al-Qur'an Ghulam Ahmad ń sọ fún wa pé suratul Fatiha àlàyé wíwáyé òun bẹ̀ nínú suratul Fatiha ó wá ní gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ẹ bá ka Fatiha yìí ẹ kà á dọ̀túnla mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ ò ní wo àlùjánnà tẹ́ ẹ bá nígbàgbọ́ sínú tí ó wà ń bẹ̀ ẹ wo tíra al-Khutbatul Ilhamiyya page 49 àti page 50 àtàwọn pages mi tí mo ti fún yín nínú kẹsẹ̀tì Ahmadiyya sọ wípé kẹfẹ́ ní gbogbo mùsùlùmí suratul Fatiha táǹkà ó ní tá a bá nígbàgbọ́ pé Ọlọ́run sọ̀rọ̀ Ghulam Ahmad ń bẹ ó ní ẹ ò ní súra yẹn ẹ ní ká kẹ́ fi sórí ire wájú Ọlọ́run ẹ ní fi wà lìjẹ́nnà ẹ ká déye ìgbà tó bá wù yín kẹ́ fi kírun di ìgbà tó bá wù yín wọn ní gbà lọ́wọ́ yín ó dìgbà tẹ́ bá nígbàgbọ́ nínú ìtumọ̀ kí wọ́n á ní dókítà Tìmẹ́yìn wá ń bá wa sọ kí ló ń bá wa sọ kí ló ń bá lè mọ̀ Muhammad sallallahu alaihi wasallam sọ kí ló ṣe é fi pamọ́ mọ́lé ní nísìnyí nínú àwọn tíra tán tẹ̀ síta kódà ṣe là ń pe dókítà náà gan fún rẹ̀ wípé kàfà kàkẹ́ ìbàn ya rajul ó ti tó irọ́ òṣè pamọ́ lásìkò tá a wà yìí ẹ parọ́ àwọn èèyàn ó wù jáde nítorí pé àǹkà kan ò bò mọ́ nú àṣírí kankan ò bò mọ́ nísìnyí tíra Ghulam Ahmad wà lórí íńtánẹ́ẹ̀tì ẹnìkan mùsùlùmí kọ́ ló lọ kó síbẹ̀ àwọn náà ló create site fún islamahmadiyya.net àbí alislam.org ẹ ó bá ń bẹ̀ gbogbo àwọn òwe wọn yìí wà ń ta kì í ṣe agbárí la ti ń mọ àwọn ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ nìkan máa wá sọ̀rọ̀ lábẹ́ ilé àbínú mọ́ṣáláṣí wọn lẹ́kọ̀ọ́ ìyẹn Dr. Tìmẹ́yìn kó wá sọ nǹkan mí tó yàtọ̀ fún tó wà nù tira káníká nígbàgbọ́ nù ẹ̀ gan ṣóhun kì í ṣe sàábé kì í ṣe tábìyìn kì í ṣe tábìyìn ọ̀nà tí ẹ̀jìn síra wọn gan ṣọ́rọ̀ ẹni ká gbàgbọ́ ni àbọ̀rọ̀ olùdásílẹ̀ ìjọ Ahmadiyya tó ní wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ òun látẹ̀lé pátápátá wọn gbọ́dọ̀ fi nǹkan kan sílẹ̀ láì tẹ̀lé kódà Dr. Tìmẹ́yìn náà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn bí kan náà rẹ̀ ó ní èyàn ò lè jẹ́ Ahmadiyya àfi kó tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Imam Mahdi pátápátá kò gbọ́dọ̀ fi kankan sílẹ̀ láì tẹ̀lé ìgbàgbọ́ Dr. Tìmẹ́yìn gan fún rẹ̀ ó náà ni wípé tí èyàn ò bá tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Imam Mahdi ìyẹn Ghulam Ahmad kì í ṣe Ahmadiyya ẹgbọ́ ọ̀rọ̀ yẹn tí n bá débẹ̀ insha Allah ta'ala máa jẹ́ kí ẹ gbọ́
kí n padà síbi ọ̀rọ̀ tí àwọn ọmọ Ghulam sọ nípa bàbá wọn. níbì kan Bashir Ahmad ó ní Ghulam Ahmad máa ń tẹ̀lé gbogbo àṣẹ bàbá ẹ̀. níbì kan ó ní kì í tẹ̀lé àwọn àṣẹ ńgbà mi, ó máa ń jẹ́ kí bàbá ẹ̀ bínú sí i. èwo ni ká tẹ̀lé nínú méjèèjì? bí ọ̀rọ̀ òpùrọ́ ti máa rí òun náà nìyẹn. ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú story number 354 nínú tírà Siratul Mahdi tí Bashir Ahmad ọmọ Ghulam Ahmad. ó ní bàbá àwọn sọ fún òun wípé nígbà tí ó ní Ghulam Ahmad sọ pé nígbà tí bàbá àwọn fẹ́ kú, ó ní ash'uru bi halatin ajibatin inda qira'ati al-awda' al-muhita bil masih al-maw'ud alayhi salam inda talaqihi al-wahya alaysa Allahu bikafin 'abdahu idh inna walidahu kana maridan fayatalaqa hadratuhu wahyan. ó ní Ghulam Ahmad sọ pé nígbà tí ó kù ṣáàtà tí bàbá àwọn ó fàyè sílẹ̀, òun gba ìmísí kan látọ̀dọ̀ Ọlọ́run, wáàyí kan látọ̀dọ̀ Ọlọ́run. kí ni wáàyí náà? Ọlọ́run ní was-sama'i wat-tariq kò ṣe àyà Kùránì mi tí wà nìyẹn o, inú wáàyí Ghulam Ahmad nìyẹn, was-sama'i wat-tariq. Ghulam Ahmad gba revelation yìí tó ní was-sama'i wat-tariq ay satantahi hayatuhu al-yawm masa'an. ìtumọ̀ was-sama'i wat-tariq lọ́dọ̀ Ghulam Ahmad tafsiri ẹ̀ ó náà ni pé bàbá rẹ̀ máa kú láyé nírọ̀lẹ́ yìí ni ẹ̀mọ̀ ìyá mi ní Islam. ẹ gbàdá mà pé inú àṣà Ghulam Ahmad ni pé kí nǹkan ṣẹlẹ̀ kó wá ní revelation tí mo gbà ní ìjẹta ní tó ló máa ṣẹlẹ̀ lélẹ̀ kò tún gbà yẹn o, ṣùgbọ́n tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ tán á wá sọ fún yín pé mo ti sọ tẹ́lẹ̀ náà abẹ́ gbọ́ nínú revelation tí mo gbà ń jẹta Ọlọ́run sọ báyìí. Ọlọ́run la'natullahi 'ala al-kafirin. ó ní tuma was-sama'i wat-tariq òun náà ni pé ay satantahi hayatuhu al-yawma masa'an. adda hadha al-amru ila isarati qalaqihi wa ittirabihi nazaran ila al-a'ba'i allati kanat sataqa'u 'ala 'atiqihi ba'da wafati walidihi. bàtí Ghulam Ahmad gba revelation yìí ọmọ ẹ̀ ń sọ fún wa pé wàhálà tó kọ́ bá Ghulam ni pé wàhálà dé báyìí tí bàbá bá fi lè kú láyé òun máa bọ́ sínú iṣẹ́ ńláńlá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúṣe èyí tí ó lágbára tó ṣòro gbé òun náà ni yóò bọ́lé òun lọ́rùn gbà yẹn. kí ló wá ṣẹlẹ̀? wa khatara bi balihi li burhatin anna ba'da asbabi ma'ishatihi murtabitatun anna ba'da asbabi ma'ishatihi murtabitatun bi walidihi. Ghulam rí pé ọ̀pọ̀ nú àwọn ọ̀nà báwọn ṣe ń jẹ bóun ṣe ń mu bàbá yìí náà nígi lẹ́yìn ọgbà pé a sọ pé kò fẹsẹ̀ ṣe kì í ṣiṣẹ́, ó ti dàgbà o, kì í ṣe ọmọ kékeré, kò yé bàbá yìí nísìn, kì í ṣe ọmọ kékeré, kì í ṣe ọmọ 20 ọdún, kódà kì í ṣe ọmọ 30 ọdún láwọn àsìkò tá à ń sọ yìí tí bàbá ẹ̀ fàyè sílẹ̀. tòun ti bẹ́ẹ̀ n tó kọ́ wá sí lọ́kàn gbà tó gbọ́ làbárí pé bàbá àwọn ó kunu revelation was-sama'i wat-tariq tó lòún gbà òun náà ni pé bóò láṣẹ máa wá jẹ báyìí, bóò láṣẹ máa mu, ṣé nǹkan ò ní dábàá mi mà wá lọ́wọ́. fa ila ayna sata'ulu al-umuru ba'da wafatihi, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwọn gbà tí bàbá wọn bá kú. ó ní wa huna nazala alayhi al-wahyu tali. lẹ́yìn náà ni ọba àlékè ọlá wá sọ fún Ghulam Ahmad wípé ó tún gba wáyé mi abẹ́rẹ́ nǹkan bẹ́yẹn. Ọlọ́run ò jìnnà sí Ghulam Ahmad ló ń sọ yẹn. bó ṣe ń ronú kan lọ́wọ́ pé kí láwa jẹ́ tí bàbá yìí bá kú, Ọlọ́run kan tún ní ó yá màlíkà ẹ tún lọ fún ní wáyé mi. alaysa Allahu bikafin 'abda, àyà Kùránì náà tún nìyẹn náà o. was-sama'i wat-tariq àyà Kùránì ni. alaysa Allahu bikafin 'abda, àyà Kùránì náà tún nìyẹn náà. ay ya 'abdi, Ọlọ́run ní wọ ẹrú mi Ghulam Ahmad o, hal tazunnu anna rabbaka laysa kafiyan liyatakaffalak. ṣé o mọ̀ pọ́lọ́ ń tó ni? kí ló mú ẹ bẹ̀rù? ṣé ó mú ẹ bẹ̀rù pé kílẹ̀ jẹ kílẹ̀ mu? ọkàn kú òun bẹ́ẹ̀, èmi Ọlọ́run ọba mo ti ní ọ̀nà tí mo fẹ́ gbé ọ̀rọ̀ ẹ gbà, má wulẹ̀ banújẹ́, tó bá tásìkò ó máa rí i pé owó kan máa ya wọlé ni. ẹ̀yàn màyàwá náà ẹ̀sìn Islam. ọgbọ́n wo ni Ghulam wá dá sí i? báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe mú gbà tí bàbá ẹ̀ kú? irú bísínẹ́sì wo ló ṣe? ohun tá a fẹ́ máa bára wa sọ̀rọ̀ náà nìyẹn, ó lápè ní àṣírí owó Ghulam Ahmad. ẹ jẹ́ ká tẹ̀síwájú. ẹ̀yin náà rí bí ọ̀rọ̀ náà ṣe dùn maran yìí bẹ́ẹ̀ yẹn. ṣẹ̀rí pé ó dùn létí, ó gba wáyé lákọ̀ọ́kọ́, nígbà tó yá Ọlọ́run tó fi kan lé fún Ọlọ́run ti tiẹ̀. Ọlọ́run tó fi kan lé fún. tá bá bọ́ sí story number 52 nínú tírà ìbá kan náà Siratul Mahdi. torí ẹni oníkànlá àti gbọ́pọ̀n òun náà láfọ̀rọ̀ náà ṣe. mi ò lọ́ka ọ̀rọ̀ nú ọ̀rọ̀ pé ṣé ìwù lágbájá sọ báyìí, àfa lágbájá sọ báyìí. èyí tó pọ̀ jù nínú tí mo ń sọ nínú àwọn ìwé wọn náà níbo tí mo jáde. story 52 ọmọ yìí ń sọ níbẹ̀ wípé ó ní ẹnìkan bẹ́ẹ̀ lọ́wọ́ yakulu Jahanda Sangi, ẹnìkan tán pè ní Jahanda Sangi. ó ló sọ pé dhahabtu ila Mirza Ghulam Ahmad, mo lọ sọ́dọ̀ Mirza Ghulam Ahmad njọ́ kan, wa ra'aytuhu mashghulan fil mutala'a,
mo bá bá tó jókòó sáàrin tíra tó ń ka tíra ó kàn ń ka tíra ni ó ràn kankan mọ́ jalisan fi wasati kawmati min al-kutubi ó jókòó sáàrin òkìtì òkìtì tíra lọ́tún ló sì báyìí ló fi rọgbà yí rẹ̀ ká ó wá ń kà bilogatihi naam ballabtuhu risalata al-mirza al-kabir ẹni yẹn nígbà tó ń dọ́dọ̀ gùlámù ló ń bá sálámà sí wọn ní dádì ẹ̀ bàbá rẹ̀ tá ń pè ní al-mirza al-kabir bàbá gùlámù náà ń pè ní al-mirza al-kabir ó ní kó máa bá wọn kí ẹ o tí ó tiẹ̀ wá ṣẹ́ṣe fasalahu al-mirza al-kabir wa qala ó ní ballabtuhu risalata al-mirza al-kabir ìgbà tó ń jíṣẹ́ pé bàbá rẹ̀ ní kó máa kí ẹ pé àwọn orí ẹlẹ́njọ́ mẹ́ta yìí farafaqani ilayhi ní Ghulam Ahmad náà bá dìde ló bá tẹ̀lé òun lọ sọ́dọ̀ al-Mirza al-Kabir ìyẹn bàbá Ghulam Ahmad wa qala ló bá béèrè lọ́wọ́ ẹ̀ pé laqad tawazzabtu salafan ó ní mo ti níṣẹ́ tẹ́lẹ̀ mo níṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀ orí yẹn tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o níṣẹ́ tó ń ṣe tó fi já sí pé tíra àfíríkà náà ló ràn kankan mọ́ ó kàn ṣáà jókòó lé wàá máa wọ kálúwà wàá máa jókòó ti tíra ó máa gbààwẹ̀ fasa'alahu al-Mirza al-Kabir torí pé iṣẹ́ tí bàbá Gùlámù rán arákùnrin yẹn sí Ghulam Ahmad náà ni pé ó sì bá arákùnrin yìí sọ̀rọ̀ kó wáṣẹ́ ṣe kó yé jókòó ti tíra pẹ̀lú gbogbo ìgbà ni Gùlámù ṣe fèsì wípé mo ti níṣẹ́ èmi ti níṣẹ́ tí mò ń ṣe bàbá ìwà béèrè lọ́wọ́ Gùlámù wípé bàbá Ghulam béèrè lọ́wọ́ Ghulam Ahmad pé hal tawazzafta haqiqatan ṣé lóòótọ́ ló ti níṣẹ́ tẹ̀rí tí wọ́n bá yí pé ma Ghulam Ahmad máa yọrọ wọ́n tún béèrè lọ́wọ́ pé ó ti níṣẹ́ ń bolo gbaṣẹ́ sí ṣé lóòótọ́ ló ti níṣẹ́ qala na'am Ghulam ní bẹ́ẹ̀ ni mo ti níṣẹ́ tí mò ń ṣe. faqala al-Mirza al-Kabir ni bàbá Ghulam Ahmad bá tún sọ fún wípé idha kunta qad tawazzafta fa fihi khayr kálù bá ti níṣẹ́ tó ń ṣe lóòótọ́ ó dá ó lóore púpọ̀ o wàláì ó yóò dá púpọ̀ kálù bá ti níṣẹ́ tó ń ṣe. ọmọ Ghulam Ahmad kọ́mẹ́ntì lórí ọ̀rọ̀ yìí aqul ó ní takọ̀ qaryatu kalhawan ala bu'di milayni min janubi qadiyan wal muradu min qawli hadrati bi annani tawazzaftu huwa tawazzufuhu inda Allahi ta'ala. fẹ̀rí pé bàbá sọ títí pé kí Ghulam Ahmad wáṣẹ́ ṣe Ghulam ní òun òṣìṣẹ́ kankan òun fẹ́ jókòó ti ọlọ́run ó gbà ọlọ́run ó mú un tájẹ wá tòró ti sọ fún wa pé òun nífẹ̀ẹ́ kó máa rìn lànà àwọn onísúfí láti pìlẹ̀ wá mo lérò pé ń gbọ́ yìí ẹ̀yin náà sì ti máa lànà àwọn onísúfí ìlànà onítẹ̀sùbá ọlọ́run ó ṣe ń tájẹ káwọn bá ti jókòó sórí awọ owó abẹ́ awọ làwọn ò máa ná ẹ padà máa gbọ́ ẹ̀yin ọmọ ìyá wa ọmọ Ghulam wa fẹ́ kọ́mẹ̀ntì lórí ọ̀rọ̀ ó ní ìtumọ̀ tí bàbá wọn sọ pé mo ti níṣẹ́ tí mo ń ṣe tó fi dá bàbá ẹ̀ lọ òun náà ni wípé ọlọ́run ti gbà mí síṣẹ́ mo ti gbaṣẹ́ lọ́dọ̀ ọlọ́run tí ọlọ́run ní kọ́mpìnì ni Ghulam lóhun ti níṣẹ́ tóun ṣe lọ́dọ̀ ọlọ́run ní tó sọ fún bàbá nìyẹn àmọ́ kò làámọ́lẹ̀ ó ní laqad tawazzaftu salafan dáàdi mo máa ti níṣẹ́ tí mò ń ṣe bàbá ẹ̀rọ kò ti gbaṣẹ́ lóòótọ́ bàbá sọ pé ká ló ti gbaṣẹ́ lóòótọ́ ó dáa o ohun tí Ghulam dẹ̀ wí ni pé òun ti gbaṣẹ́ ọlọ́run ó lóun ti gba iṣẹ́ ọlọ́run ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ títí dìgbà tí a ó tún láǹfààní láti ka nǹkan míì tí a ó fi gbọ́ yé dáadáa jù báyìí lọ. mo ní láti sọ lẹ́ẹ̀kan sí pé àwọn ọ̀rọ̀ tá à ń kà jáde nípa kíkọ̀ jálẹ̀ láti wáṣẹ́ ṣe tí Ghulam Ahmad kọ̀ jálẹ̀ àwọn mẹ́rin kan kọ́ ló kọ́ ò òun náà sọ àwọn tó jọ bẹ́ẹ̀ nínú tírà tó pè ní kìtáàbù al-Bariyya kódà láwọn àsìkò kan tiẹ̀ wà tó gbaṣẹ́ ìjọba ó sọ nínú tírà yẹn pé ó ní kọ̀dọ̀ ìtù asna'a ayyami tarbiyatihi لي بضعة أعوام من عمري في الوظيفة الإنجليزية مع كراهتي الطبيعية لها olóòn lo àwọn àsìkò kan àwọn ọdún kan tó bí ọdún bíi mẹ́rin tóun fi ṣiṣẹ́ ìjọba ní Sialekot nígbà tí bàbá òun fi wà láyé òun ṣiṣẹ́ náà lágídí torí pé bàbá òun ò fi wọn lọ́rùn sílẹ̀ òun hẹ́tì ẹ̀ dínì ẹ̀ tó fi dá sí pé ọdún mẹ́rin pé ní Ghulam Ahmad lò níbi iṣẹ́ náà ní 1864 títí di 1868 òun náà ni àsìkò náà jẹ́ síwájú kí bàbá ẹ̀ tó kúrò láyé so a rí wípé ẹgẹ́ bí n ta sọ ọ̀rọ̀ kan náà ni Ghulam Ahmad bàbá ẹ̀ ń bínú sí púpọ̀ nítorí wípé kò fẹ́ ṣe kódà ń gbà míì gan a máa sọ fún bàbá ẹ̀ pé ó rẹ̀ mí àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ ó fa kí bàbá máa bínú sí pé ọ̀lẹ ló ń dààmú ọmọ yìí ò fẹ́ ṣe báwo ló ṣe fẹ́ sáyé gbé lẹ́yìn mi
amáfa gùlámù ní ẹ má bẹ̀rù ọlọ́run ti gbà mí síṣẹ́ báwo ṣe jẹ báwo ṣe mu a níṣòro rárá inṣàlá ọlọ́run ó ṣe ẹ má wulẹ̀ dààmú ara yín ẹ̀rí ń gbà mí wallahu musta'an. ìgbà míì wọn sọ fún bàbá ẹ̀ tán bá ní kó ká lọ bí iṣẹ́ á ní ó rẹ̀ òun ò lè lọ bẹ́ẹ̀ kẹ́ni kí ló fà tó fi ń sọ bẹ́ẹ̀ bí ó ṣe pé nítorí ó rojú àtàìfẹ́ ṣe é ṣe ṣùgbọ́n àwọn ọmọ ẹ sọ pé wọ́n ní kì í ṣe òròjú pé Ghulam Ahmad ní nǹkan kan fàyè ṣe ni wọ́n ní kò ní ragabatu nafsi kò ní èrò kankan lọ́kàn tó ti ẹ̀jọ́ mọ́rọ̀ ayé rárá ìfẹ́ owó kò sí lọ́kàn ẹ̀ ìfẹ́ obìnrin kò sí lọ́kàn ẹ̀ gbogbo táwọn èèyàn máa ń lé kiri wọ́n ní Ghulam ò tiẹ̀ wá kankan bẹ́ẹ̀ báwọn mẹ́rin yẹn ṣe ròyìn ẹ̀ nìyẹn tẹ́ ẹ̀ bá gbàgbé mo sọ fún wa pé nínú tírà Siratul Mahdi náà ni story number 179 bákan náà wọ́n sọ bẹ́ẹ̀ náà ní story 284 wọ́n ní Ganiyu ní Ghulam Ahmad ó ní gbínà nafsi ó rọrọ̀ kúrò lọ́dọ̀ gbogbo àwọn ẹ̀dá ọlọ́run kò ní nǹkan kan gbà lọ́wọ́ wọn bákan náà wọ́n ní kì í bínú torí ọ̀rọ̀ ayé rárá ọ̀rọ̀ ẹ̀sìn ló máa ń bà nínú jẹ́ ló máa ń bínú lé lórí wọ́n tún sọ yẹn náà ní story number 196 ṣẹ́rí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣé bó ti rí nìyẹn lóòótọ́ ẹ jẹ́ ká máa tẹ̀síwájú àfáà Ghulam sọ pé òun ti gbaṣẹ́ sọ́dọ̀ ọlọ́run o kọ́mpìnì ọlọ́run lòun ríṣẹ́ sí torí náà kọ́ bàbá òun ẹ má dá òun láàmú nítorí ọ̀rọ̀ iṣẹ́ mọ́ ẹ̀yin náà ti mọ̀ pé téyìn ò bá ti ya ọ̀lẹ́ olè báwo ni ó ṣe ríṣẹ́ tí ó lóhun ò ṣe tí ó sì ṣe pó lọ́nà míì tó ń gbàjẹ́ kí ṣe pé Ghulam ṣiṣẹ́ kan ó wá fẹ́ ìtàn ní kó ṣe yẹn sílẹ̀ pé ilé ìkọjá agbára mi ò lálàáfíà tí mo lè fi ṣe ó dá mo ti gbaṣẹ́ mi no gbogbo ìran iṣẹ́ pátápátá tí wọ́n ń ṣe lásìkò yẹn ó lóun ò nífẹ̀ẹ́ sí kankan nú ẹ̀ ni o nítòun nífẹ̀ẹ́ sí òun náà ni kóun gbaṣẹ́ sọ́dọ̀ ọlọ́run bóyá báńkì ọlọ́run ni o àbí kọ́ńpìnì ọlọ́run kóun lọ máa ṣiṣẹ́ ń bẹ̀ ó ní tóun wáyé wá ṣe òun nìyẹn insha Allahu ta'ala a ó tún máa tẹ̀síwájú nígbà míì lákọ̀tún níbi tí a ti dúró yìí subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.